Bàbá káàárọ̀ sà. Túndé báwo ni ṣàlàáfíà ni Ọlọ́run ṣeun sà. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. mọ́mì ńkọ́ Dáadáa náà wà. àwọn ẹ̀gbọ́n ńkọ́ Dáadáa ni sà. àtàwọn àbúrò Dáadáa ni. ayé alóyin Àmín bàbá. ayé aláyọ̀ Àmín. ò ní ṣubú dànù Àmín. báńkì gbogbo ilé o Ó dáa bàbá. Ẹ ṣeun bàbá. láyọ̀ kò ṣe jẹ́jẹ́ o Ó dáa bàbá. ó dàbọ̀ Ó dáa sà. olúwa pọ́n ilé èmi kọ́ ló pa ọ́ bàbá bá jẹ́ Ẹ káàárọ̀ bàbá. Túndé Ẹ ra bàbá. báwo ni Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ṣàlàáfíà ni Ọlọ́run ṣeun bàbá. mọ́mì ńkọ́ Dáadáa náà wà. gbogbo ilé Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ̀kọ́ Ó ń bẹ dáadáa. pẹ̀lẹ́ ṣó ń ṣe jẹ́jẹ́ Bẹ́ẹ̀ ni bàbá. ó ò ṣe jẹgbọn mọ́ Rárá. adúpẹ́ Irọ́ bàbá. adúpẹ́ Ẹ ṣeun báńkì bàbá. gbogbo ilé Ó dáa bàbá. nǹkó rárá máa ṣe Ó dáa ẹ ṣé gan bàbá. pẹ̀lẹ́ láyọ̀ o lágbára lọ. Bàbá ẹ káàárọ̀. Ẹ ra sà. Túndé báwo Dáadáa ni sà. ṣàlàáfíà ni Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ bàbá. ẹ̀kọ́ ńkọ́ Ó ń lọ déédéé bàbá. ṣó ń ṣe dáadáa Mo ń gbìyànjú. ó ò ṣe jẹgbọn Rárá mo ti pátì. máa tẹríba fágbá o Ó dáa bàbá. ọjọ́ àdálẹ́ Àmín àmín. kó ṣe jẹ́jẹ́ Ó dáa bàbá. ó dàbọ̀ Ẹ ṣeun. ó dàbọ̀. Olúwa Olúwa wa. Bàbá ẹ káàárọ̀. Ẹ ra Túndé sà. Dáadáa ni sà. ó kí mi náà nìyẹn o ó ti kí mi àbí Mo kí ẹ bàbá. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run. ọmọ ọ̀sìn mọ́mì ńkọ́ Adúpẹ́ wọn bẹ dáàdì lálàáfíà. ńkọ́ Àlàáfíà mo gbà. Olúwa pọ́n ilé Àmín àmín. máa ṣe jẹ́jẹ́ Ó dáa ó dáa. bọ̀wọ̀ fágbá o Mo ní pẹ́ dé mò ń bọ̀ bàbá. ok Ẹ ṣeun. láyọ̀ Bàbá ẹ káàárọ̀. Ẹ ra sà. Túndé Ẹ ra sà. ó nàró ó kí mi Bẹ́ẹ̀ ni mo kí yín kú jókòó. ó ga Ẹ ra sà. ojú egbò ti ń tẹ̀lẹ̀ Mi ò légbò bàbá. Mo ní Kò kí sí yín lórí ọ̀nà. jókòó. Bọ̀ mò ń bọ̀. Màá tó dé bàbá. àwọn ọmọ ọ̀sìn ó lágbára gbogbo ogun ni ó bá mi gbogbo ogun. Bàbá o. Ó yá filẹ̀ fún bàbá. Kí ló- Ẹ sì wà lórí ìjókòó. kí ló ṣe ẹ́ Mò ń bọ̀ bàbá. dúró kí ni ètò kì í tó ṣe ń Mo sìn kí kí yín ní pé ó yá tuwálé bàbá. òun kí èmi Bẹ́ẹ̀ ni bàbá. bó o ṣe máa kí èmi rè bó o ṣe máa. Bàbá mo. á dára Bàbá, ẹ káàárọ̀ sà. kọ́yìn sọ́lá Sà. ọmọ gidi ṣàlàáfíà ló wà Adúpẹ́ sà. gbogbo ilé ńkọ́ Àlàáfíà lọ. àwọn àbúrò ẹ̀ ńkọ́ Àlàáfíà lọ. ṣó ń ṣe jẹ́jẹ́ Bẹ́ẹ̀ ni sà. á dára fún ẹ dìdélẹ̀ dìdélẹ̀ báńkì màmá ẹ̀ Wá gbọ́ sà. ṣùgbọ́n Wá ṣiṣẹ́. mo dúpẹ́ olúwa pọ́n ilé ò ní ṣìṣe. á dára fún mi. Ẹ káàárọ̀ bàbá. Olúwa kọ́yìn sọ́lá pẹ̀lẹ́ Ẹ ṣe kan. ṣàlàáfíà ni Àlàáfíà ni wà. ó máa ti dàgbà yunifásitì ló wà ń sìn Bẹ́ẹ̀ ni sà. olúwa pọ́n ilé ṣe jẹ́jẹ́ kí gbogbo ilé fún mi Ṣé kan wá gbọ́ sà. olúwa ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lẹ́ Ẹ káàárọ̀ bàbá. kọ́yìn báwo ni Àlàáfíà ni wà. pẹ̀lẹ́ o gbogbo ilé ńkọ́ Àlàáfíà lọ wà. mọ́mì ńkọ́ Àlàáfíà lọ wà. dáàdì ńkọ́ Àlàáfíà ni máa bọ̀wọ̀ fágbà o ó dà sà. máa bọ̀wọ̀ fágbà o Ṣé sà. máa dé ọ̀dà fún ẹ ó dàbọ̀ Ẹ káàárọ̀ bàbá. kọ́yìn sọ́lá pẹ̀lẹ́ Ẹ ṣe sà. ṣé kọ́yìn sọ́lá kan náà lélẹ̀ Èmi náà ni bàbá. Èmi gan-an. ọmọ òdòkun Bẹ́ẹ̀ ni sà. ló kí mi bẹ́ẹ̀ yẹn Mo ti kí yín bàbá. ó ti kí mi Bẹ́ẹ̀ ni sà. tó o bá délé sọ fún dòkun kò rí Màá jíṣẹ́. bá ń jíṣẹ́ fún ọ. Yẹ̀sẹ̀ kú jókòó. ṣùgbọ́n olúwa Ẹ káàárọ̀ bàbá. kọ́yìn sọ́lá Sà. ibo ló ń lọ Mo fẹ́ sáré ra nǹkan sàlẹ̀ ń bẹ́ẹ̀ ni sà. ó dẹ̀ dúró ó dẹ̀ kí mi ó láyà díẹ̀ o Ẹ má bínú sà. ó láyà o Ẹ má bínú bàbá. ó láyà o Ẹ má bínú sà. sọ fún màmá ẹ Màá jíṣẹ́. dúró sọ fún màmá ẹ pé mo ní kó pè mí Ó dà, màá jíṣẹ́. ṣùgbọ́n ó Ẹ dàbọ̀ kú jókòó sà. gbogbo ogun ni ó bá mi Ẹ gbogbo káàárọ̀ sà. kọ́yìn sọ́lá padà ń bí èmi ló kí ló dé ó dẹ̀ ń lọ Ẹ má ó bínú bàbá. fojú pa Ẹ má bínú bàbá. ló fojú pa mí rẹ́bẹ̀ kí ni ṣe é padà tó bá ṣe báyìí fún mi padà sílé sọ fún bàbá ẹ àti màmá ẹ pé ó gbá wájú ọ̀dọ̀ bàbá Fádé yìí ó ní kò jẹ́ kó kọjá padà báyìí ọmọ kọ́ ọmọ kí ni ṣe yín kí ló ń jó yín lọ́tẹ̀ fi jólẹ̀ ó ga o